happy birthday. It's your day, happy birthday, ẹni rẹ. Ọ̀jọ̀gbọ́n Professor wá ṣeré. Yóò máa lọ́rọ̀ púpọ̀ tí mo fẹ́ wí. Kí n kàn sọ díẹ̀ tí mo mọ̀ nípa wọn ni. Aṣíwájú ọ̀dọ́ Ìwò ó jẹni tó gbọ́n. Olóòótọ́ èèyàn sáà ní Oguntola jẹ́. There is no disallowable unrewarded. 2015 ní February 1 point professor kò wá sí acting. Vice Chancellor ní uni Ọ̀ṣun wa. Ìwà rẹ̀ inú rẹ̀ ló gbé wọn débẹ̀. Arẹ́gbẹ́ṣọlá was governor ẹni bá rántí. Wọ́n gbàgbé professor sórí acting. Wọ́n ò fẹ́ yan fíìsì mọ́ nítorí wípé wọ́n ló ń tàwọn lọ́rùn kó máa ṣe lọ. Wọ́n ló ń tàwọn lọ́rùn kó máa ṣe lọ. 22 months ló lò lórí acting. Àǹfààní wà fún wọn láti kó jẹ. Alamu tọ́jú orúkọ ó jẹ́ wọn bíbí rẹ̀. Ó ti wá touch many life tí wọ́n ti lápá. Ìzòdè happy birthday. Ìzòdè happy birthday ẹni rẹ̀. Ọ̀jọ̀gbọ́n Professor wá ṣeré. Ẹ jẹ́ káwọn tó bá ọlọ́lá kí. Ọ̀bùn ló kú táwọn mákàmá. Ọ̀bùn ní kò yí tí kò yẹ ṣeun. Àsòrè máa wẹ̀ ìsanisílé. Barrister Lukman ká síwájú. Dòdò èdè báńkì ilé mẹ́fà. Ilé àmọ́ mi látọrọ Dàmọ́lá. Kò sọpẹ́ tó lè tó la fi ń dúpẹ́. Káṣe díẹ̀ níbẹ̀ la fi mọ́pẹ́ wá. Toróríṣi ewu láti ré kọjá sétí ìgbà ìkókó ní káwí ara mi. Ọ̀pọ̀ ló gbé wa ṣe bọ́pọ̀ ló pọ̀n wá. Ọ̀pọ̀ aláǹgbá ló dàkún délẹ̀. Ara mi ṣàmọ̀ bóyá nù ń ro wọ́n. Ọ̀pọ̀ ń retí kán bí wa sáyé. Kán bí wa sáyé ká padà sádùlé. Àdúlé ọ̀run níbi tá ti wá. Ọ́bì èrò ọkàn yín ò sẹ́. Ọ̀pọ̀ lálàròpin tán rò pé kán bí wa sílé ayé tán. Ká dàbí aláìní ẹ̀tẹ́ ti gbọ́. Ríro ń tènìyàn ṣíṣe ní tọ́lọ́hún súlíjà láàlú ẹ̀rù ń dúpẹ́. Oní ìkọlà jọ Bonire yọ, àṣetẹ́ni ire ó lè kárí. Òtílẹ̀ kan lọ́dún láfi Bonire yọ, Oguntola mi alálàmú. Kẹ́mi ọlá ogun ẹ kẹ́pẹ́ máa láyé. wí Kẹ́mi ọlá ogun kẹ́pẹ́ láyé o. Kẹ́mi ọlá ogun kẹ́pẹ́ láyé. Aṣíwájú ọ̀dọ́ ìlú Ìwó. Kẹ́mi ọlá ogun kẹ́pẹ́ láyé. Lọ́balọ́ba níjòyè ní àkíyẹ. Kẹ́mi ọlá ogun kẹ́pẹ́ láyé. Gbogbo alábàárìn tó fẹ́ dénú. Kẹ́mi ọlá ogun kẹ́pẹ́ láyé. Àwọn tí yóò fẹ́ wọ́n tún gba kámú. Kẹ́mi ọlá ogun kẹ́pẹ́ láyé. Kẹ́mi ọlá ogun náà ń pariwo. Kẹ́mi ọlá ogun kẹ́pẹ́ láyé. Àmọ́ bí mo lánú mo ti wí tèmi. Kẹ́mi ọlá ogun kẹ́pẹ́ láyé. MJ production ní àkíyín. Kẹ́mi ọlá ogun kẹ́pẹ́ láyé. Ajíṣe bí ìyàwó lápapọ̀. Kẹ́mi ọlá ogun kẹ́pẹ́ láyé. Àní Kẹ́mi ọlá ogun kẹ́pẹ́ fún wa o. Kẹ́mi ọlá ogun kẹ́pẹ́ láyé.